ẹ má kàn bí tulú ọ̀ràn ìgbà rẹ̀ tó ṣe lọ bẹ́ẹ̀ ebi kò ti di ti yìí ni kí n mọ wí àkórí àparò ọjà kó ìpè Somali ọmọ ọkọ ara ni. ajito ni ọmọ dáadáa wá kiri. jito ni ọyẹ kúnlẹ̀ òkè bàbá ẹ. wá o bàbá ẹgbẹ́ mi yẹ ọmọ tó bí o kí n sin bàbá ẹ. mi rò pé ọkàn náà gbogbo ọyà kí bàbá olóyè. ìwọ gbogbo bàbá olóyè bàbá kìnìún kan ajẹ́ ọkọ ẹ̀kú yìí láìfi rẹ̀ o. bọ̀rọ̀ ti yẹ kọ́rọ̀ mi ò yí ọ oorun mélòó lájẹ́ ń sùn létí ẹni ọmọ sanwó ọdẹ ìwọ náà lè kàn ọyà kí bàbá olóyè. ọyà ajito ni yàrá bọ̀ kárí ọmọ tìjú ni. wa ọ̀rẹ́ mi o ti ń dáwọ́ rú o kí ló tó nǹkan rí tó yẹ kó ṣe ò ṣe ọ̀rọ̀ rẹ ò tiẹ̀ fẹ́ yé mi mọ́ ibi tá a sọ̀rọ̀ sí ò sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́. ọ̀rọ̀ ti lọ bẹ́ẹ̀ àdéhùn bàbá ẹ̀. ajito ni ọyà ajiko báyìí. máa bọ̀. ọ̀yà jókòó.